fayọ̀ kún ọkàn wa. Let us go home Ní rejoicing. orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name I prayed. Ẹ jẹ́ á jókòó. Let's have a seat. Àkòrí tí mo dẹnu lé mo yá èdè lò ní The New Living Translation Jeremiah. is quoted from the New Living Translation. Orí The book of ìkẹẹ̀ẹ́dógún Jeremiah, ẹsẹ̀ chapter 15. ìkẹẹ̀ẹ́dógún. verse 15. Mo lo kókó kan bẹ̀ I was níjẹ̀jọ́. able to teach one of the Kókó points. kejì ni mo last máa week. lò láàárọ̀ yìí. I will be teaching the second point this morning. Àkòrí náà The torí topic, màá tún ṣàlàyé díẹ̀. because I have tó to máa lọ sí explain kókó a àárọ̀ little before we start today's point. Olúwa, Lord, ó mọ ohun tó ń ṣẹlẹ̀ sí mi tàbí ohun tí mò ń là you know what is kọjá. happening to me or what I'm going through. Dìde, Please step in ràn mí lọ́wọ́. and help me. Olúwa, Lord, ó mọ ohun tí mò ń là kọjá tàbí ohun tó ń ṣẹlẹ̀ sí mi. you know what is happening to me. Dìde, Please tí ẹsẹ̀ bọ ọ̀rọ̀ yìí, step in ràn mí lọ́wọ́. and help me. Díjú ẹ̀ ní ìṣẹ́jú kan. Close your eyes. Ìwọ Ọlọ́run náà tó rí mi, You, God, that sees me tó dẹ̀ mọ nǹkan tí mò ń là kọjá, and knows what I'm going through tó mọ ohun tó ń ṣẹlẹ̀ sí mi. and knows what's Mo happening to tún me. sọ láàárọ̀ yìí, I'm dìde saying this Olúwa tí morning, O ẹsẹ̀ bọ Lord, ọ̀rọ̀ rise yìí, up and step into my matter. ràn mí lọ́wọ́. Help me, O Lord. Ní orúkọ Jésù Kristo Olúwa wa ni mo In gbàdúrà. Jesus' name I pray. Ṣàmẹ́yìn kó kanlẹ̀ dáadáa. Amen. Mo lo èdè mẹ́ta kan àbí mẹ́rin kan nínú Exodus. Ẹ bá mi ka àkórí yẹn jáde New Living Translation kẹjẹ kan ka Yorùbá. Let's read the text Má jẹ́ nǹkan jújù. of the topic. Then I said, Lord, you know what's happening to me. Yes, Please step in and help me. step in and help me. Sọ Yorùbá ẹ̀ Olúwa, bẹ́ẹ̀ ni. ìwọ mọ̀, rántí mi, Rántí bẹ̀ mí mi. wò. Remember Bẹ̀mí me wò. and visit me. Jeremiah Jeremiah, ó dàbí pé kò mọ̀ ọ́n ṣe. it's as if he doesn't know what he was doing. Ogun ń dìde sí. And war Kódà was wọ́n waged fẹ́ pa. upon him. Ó dàbí pé iṣẹ́ rẹ̀ ò They léso. wanted to kill him, and it's as if Ó gbàdúrà ó dàbí ẹni His pàdúrà work rẹ̀ ò gbà. doesn't have a reward. He prayed and looked as if his prayer Ìrora ń was dé answered. ba lójoojúmọ́, wàhálà ń dé ba He lójoojúmọ́. was going through pain. Ọ̀rọ̀ yìí nà Step into my matter. wá ràn mí lọ́wọ́. Help me. Kò ṣáàrí mi. Kò sí tó rí You are nínú the God nǹkan tí mo ń là that sees kọjá. me. You know what all I'm going through. Ìyẹn ni mo ní ilẹ̀ mímọ́ ní kí n fi gbà á níyànjú. And that's what the Holy Wọ́n náà Spirit ti said I lè should gbà wọ́n ti lè encourage gbàdúrà you. ó ti lè ṣe gbogbo tó That yẹ kó I've ṣe. prayed and fasted and done all. Bó o ṣe ń ṣe bí àwọn eléré orí ìtàgé kan ní Gold FM tán ṣe fi lọ pé And as you are doing it, atagbọ́ntagbọ́n èèyàn là ń dà. Gbogbo ọgbọ́n tó ń ta that you've tried ibi pẹlẹbẹ làdá máa all fi your ń possible lélẹ̀. best. Ó dà But bẹ́ẹ̀ things lójú ẹ ní are not kọ́lọ́run turning gbọ́. around. Ó dàbí kọ́lọ́run travel kò lọ sí ìrìn àjò. God has gone on a journey Ìwọ náà ló ń retí kó sọ̀rọ̀. and he's expecting you to talk. Jeremiah dẹ̀ sọ̀rọ̀ níbí yìí. Jeremiah spoke here. Ẹni tó bá kàwé Jeremiah rí i pé Ọlọ́run dìde ó dá sọ̀rọ̀ rẹ̀ ó kí láyà. If you have read the book of Jeremiah, you know God Ó dẹ̀ mú rose la gbogbo wàhálà yẹn kọjá pátápátá. and gave him boldness. Gbogbo ohun tọ́lọ́run sọ pé ó máa ṣẹ He ló helped dẹ̀ ṣẹ. him to go through all. Gbogbo ohun tọ́lọ́run sọ nípa rẹ̀ ẹyọ kan ò ní yẹ̀ And níbẹ̀. none of God's prophecies went unfulfilled. Ó la àkókò ìjà. And you go through this trial. Àpẹẹrẹ tí mo kí ọwọ́ bọ̀ níjẹjọ Example, I started kí n tó ka Sáàmù. Last Sáàmù week. yẹn mi ò lè ṣaláìka. before reading the book of Psalm. Nínú Ẹ́sódù orí kẹta, Example is in the book ibẹ̀ ni of mo ti Exodus, mú èdè mẹ́rin chapter 3. tí Ọlọ́run lò fún Mósè nípa He Ísírẹ́lì proclaimed four statements láti ẹsẹ̀ made ìkẹta. by God upon the Ó Israelites. ní mo mọ ìbànújẹ́ yín, I know your mo rí sorrows. i, I see it. mo gbọ́ igbe yín. I've heard your Ìkẹrin, cry mo sì sọ̀kalẹ̀, mo dé láti ràn yín and lọ́wọ́. I've stepped down to help you. Ọlọ́run gbọ́, God heard, Ọlọ́run rí, he saw, Ọlọ́run mọ̀. and he knows. Ìkẹrin, ó dìde láti And the fi fourth ṣẹ̀bọ̀. is he rose Mo to tún ti step sọ, in. Ọlọ́run The first fojú point rí is- báyìí, He can see it. ó gbọ́ igbe, He has ó sì mọ nǹkan tó ń lọ gangan I gangan knows gangan. what Bí you bó are ṣe going mọ̀. through, even more than you do.
ìkẹrin The fourth ó point, dìde láti ti ẹsẹ̀ bọ̀. he stepped down to her. láàárọ̀ yìí á ti ṣẹ̀bọ̀rọ̀ ayé rẹ ni mò ń This morning he will step into your matter. ìdè mẹ́rin yẹn ni mo mú jáde nínú ìpè tí And these are the Ọlọ́run gbélé èjìká first àgbà tó fẹ́ statements gbéṣẹ́ ìránṣẹ́ léjìká Mósè. God made. má yọra ẹ When it was lẹ́nu about, when he mo ti called gbọ́ Moses, ìgbé àwọn ènìyàn mi I've heard the cry of my people. bó ṣe ń sọ láàárọ̀ náà kó ń gbọ́ And ìgbé saying wa this morning that he has heard our òmùn cry. tá à ń là kọjá All we are èmi going gan through, rí I èmi can gan see rí it. I can see what you are mo going rí through. I can see what you are mo going rí through. mo sì máa kó ọ yọ And I will help you. I mo will máa deliver kó ọ you. yọ I will deliver you. nínú Psalm jẹ́ kí n ka Psalm yẹn The book of Psalm. lórí àpẹẹrẹ míì mo máa lò láàárọ̀ yìí Psalm For us, I'm going to an 139 example this morning. Psalm jẹ́ n 139. ka díẹ̀ ń bẹ̀ ká mọ̀ pé Ọlọ́run rí For you to know Ọlọ́run that mọ̀ he sees all. And he ọ́n knows all. Ọlọ́run sì ń gbọ́ mo ṣe ní kàkà Psalm 139 verse 7 8 ẹ jẹ́ ká kà díẹ̀ Níbo ni èmi ò gbé lọ kúrò lọ́wọ́ ẹ̀mí rẹ? bẹ́ẹ̀ ni Where can I go from your spirit? Tàbí níbo ni èmi ò sáré kúrò níwájú rẹ? Where can I flee from your presence? Bí èmi bá gòkè lọ sí ọ̀run, ìwọ wà níbẹ̀. If I go up to the heavens, you are there. Bí èmi bá sì tẹ ẹní mi ní ipò òkú, kíyèsí ìwọ wà níbẹ̀. If I make my bed in the depths, you are there. ìyẹn ni pé kò sí ohun tó ń ṣe ọ́ kò síbi tó There wà is tí nothing you Ọlọ́run are ò going rí nǹkan tó through ń ṣẹlẹ̀ that sí ọ he can see. bó o That's wá what ṣọ́ọ̀ṣì you ó rí ọ If you are not in the church, he can see. bó o tún sápamọ́ sẹ́nà ìsàlẹ̀ ìkòtò ilẹ̀ ó rí And ọ. when you are hiding, wherever you are hiding, he can see you. máa ka àwọn èdè kan tiẹ̀ wá mẹ́ta pé mi ò lè gbàgbé láéláé máa kà. Èmi ìbá mú ìyí apá òwúrọ̀ kí èmi sì lọ jókòó níhà òkú. If I settle on the far side of the sea. Àní níbẹ̀ náà ni ọwọ́ rẹ yóò fà mí. tí ọwọ́ Ọlọ́run á fà ó jáde níbi tó o bá Will the sápamọ́ hand of síbẹ̀. God lead you from where you are? tí ọwọ́ Ọlọ́run lè fà ó jáde. Will his hand lead you from sọ where you bẹ́ẹ̀ are? lórúkọ Jésù ọwọ́ rẹ yóò fà mí jáde. Your hand shall lead me out. ọwọ́ ńlá rẹ yóò fà mí jáde. Your great hand shall lead me out. In Jesus' name we pray. Amen. Even Bíbélì náà. there, your hand will guide me. Yes. Ọwọ́ ọ̀tún rẹ yóò sì dì mí mú. Bẹ́ẹ̀ni. Your right hand will hold me fast. mi ò ní rì sínú ẹ̀rẹ̀ yìí. I won't. mi ò ní rì sínú wàhálà yìí. I won't go to ọwọ́ the ọ̀tún rẹ miry yóò clay. fà mí jáde. Your right hand will hold me out. Amen. Amen. Bí mo bá wí pé ǹjẹ́ bí òkùnkùn kí ó bò mí mọ́lẹ̀. Ẹhẹ́n. If I say, surely the darkness will hide me. Kí ìmọ́lẹ̀ kí ó di òru yí mi ká. And the light become night around me. Nítòótọ́ òkùnkùn kì í ṣú lọ́dọ̀ rẹ. Even the darkness will not be dark to you. ibi tí mo ní mi ò lè gbàgbé láéláé nìyẹn. And Ṣùgbọ́n that's the òru tẹ part. ìmọ́lẹ̀ bí ọ̀sán. kí ló òru ṣe máa ń ṣe lọ́dọ̀ Ọlọ́run. Ìmọ́lẹ̀ bí Shine ọ̀sán. like the day. ẹ o. The There's no night darkness in shine God's like the presence. day. Àti òkùnkùn àti ọ̀sán méjèèjì bákan náà ni fún Àtòkùn. For ọ. darkness is àtọ̀sán lọ́dọ̀ Ọlọ́run báwo ló ṣe jẹ́. Both like one. so bẹ́ẹ̀ mi òkùnkùn dìde ìmọ́lẹ̀ ní lọ́dọ̀ Ọlọ́run. Even the spirit of darkness rises. gbogbo ohun tó lù pamọ́ His light ìmọ́lẹ̀ ní before lọ́dọ̀ God. rẹ. Whatever is hiding is light torí before him. gbogbo nǹkan pátápátá ìmọ́lẹ̀ ní lọ́dọ̀ rẹ. Because all lórí is ẹsẹ̀ rẹ. light. nítorí náà torí ìmọ́lẹ̀ ló wà níwájú rẹ. Only light is in your presence. let there be light gbogbo ohun tó ṣókùnkùn Are you God? pátápátá. Let there be light on jẹ́ everything. kí ìmọ́lẹ̀ ojú rẹ kó tàn. Let it. torí ìmọ́lẹ̀ Light of nìkan your ló wà eyes lọ́dọ̀ rẹ shine. òkùnkùn sí níbẹ̀ rárá. There is lórúkọ nothing can Jésù be hidden let before there be you. light. Let there be light on everything in the mighty name of Ọlọ́run tó Jesus. ní kí ìmọ́lẹ̀ kó He mọ́lẹ̀ that nínú says light òkùnkùn should shine in darkness. torí òkùnkùn sí lọ́dọ̀ rẹ So there is no rárá. darkness before you, O Lord. ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà. In Jesus' name I have prayed. jókòó jẹ́ kí n fọwọ́ Have sí your síbẹ̀ seat. yẹn bí a tún bá ń bá ẹ̀kọ́ lọ When I continue with ó the sì ṣe kí sermon, n padà yá I àwọn will èdè come kan back lò ní to Psalm 139. Psalm 139. nínú Genesis 31 In Genesis chapter 31, ẹnìkan náà ló gbanú wàhálà kọjá somebody went through trials. tó wá ń sọ ìtàn wàhálà rẹ̀ yẹn I was ó ń pa telling ìtàn yẹn of- lójú ẹni tí telling the story of the child ẹni tí èṣù lò láti pọ́n lójú. before the same person that persecuted him. èdè kan ṣoṣo ló lóun bẹ́ẹ̀ tó já mi láyà jẹ́ ní verse 42 31 Genesis 31 verse ẹ̀ka verse 42 42. táyé bá gbà máa kà láti verse 38.
Pẹ̀tẹ́ bí ká bá kò sọ ṣe di. bí Ọlọ́run bàbá mi, Ọlọ́run bàbá Bless mi. the God of my Ọlọ́run father, Abraham Ọlọ́run the God Abraham. of àti Abraham, ẹ̀rù Ìsákì ti wà pẹ̀lú and the mi. fear Ó of wà Isaac. pẹ̀lú mi. Nítòótọ́ had òfo been ni with ìwọ me. ìbá rán mi Pé jáde lọ. ìwọ Lẹ́bánì òfo ló fẹ́ kí Surely n mú. now you would have sent me away Máa kà á. Ọlọ́run empty-handed. rí ìpọ́njú mi. Ibi tí mo fẹ́ lò ń bẹ nìyẹn. Ọlọ́run ṣe kẹ́nẹ́. The verse, God has seen my àti làálàá affliction. ọwọ́ mi. Ọlọ́run rí ìpọ́njú He mi. has The seen my God has affliction. seen my hardship and the Uh-huh. toil of my hands. Ó rí làálàá mi. Ó sì bá ọ wí ní òru àná. Bẹ́ẹ̀ni, My last ìwọ night aninilára will be with you. tó o ní mo máa lọ ní òfo. Ọlọ́run rí The ìpọ́njú persecutor mi. that says I will go empty. Àbọ̀lọ́run ò rí ìpọ́njú God rẹ̀. sees my affliction. Ó dẹ̀ rú tí mo orí nǹkan tí mò ń là á And the kọjá. labor of my hands and Bí what o I'm ti going kọ̀wé through. òfin o kọ̀wé òfo. Ọlọ́run ti bá o wí mi ò ní mòfo He lọ. will make Àdúrà bẹ́ẹ̀ lórúkọ your Jésù. handwriting null and void. Ọlọ́run ti bá o wí nípasẹ̀ Jésù olùgbàlà. God rebuke you through Ibẹ̀ ni mo Jesus fẹ́ kó Christ. àárọ̀ yìí lọ. And that's where Mi we ò are ní heading to mòfo. today. Ọlọ́run ti bá o wí I nípasẹ̀ won't Jésù go olùgbàlà. empty-handed. God rebuke you Gbogbo through Jesus ète Christ. ibi tó o ní. All your devilish plans, Ọlọ́run ti bá o wí nípasẹ̀ Jésù God olùgbàlà. rebuke you through Jesus Tó Christ. o ní mú ìdáwọ́lé rẹ ṣẹ lórí And you ayé won't mi. achieve your aim upon my life. Ète rẹ ò ní ṣẹ lórí ayé Plan mi. that will go empty-handed. Torí will not be Ọlọ́run rí fulfilled. ìpọ́njú Because mi. He saw my hardship. Ó sì mọ làálàá He mi. has seen my hardship. Ó my mọ nǹkan tí affliction. mò ń là á He kọjá. knows what I'm going through. Ó rí ìpọ́njú mi. He has seen my Ó hardship mọ and làálàá my mi. affliction. Jésù ti bá o wí. Rebuke Ní you in the orúkọ mighty Jésù name of ète rẹ Jesus. ò ní ṣẹ lórí ayé Your mi. plan shall be made void in the Ète mighty rẹ name jẹ́ ò of ní Jesus ṣẹ upon lórí my ayé life. mi. Your plans are made void Ète upon ẹkún my tó life. kọ ète ìbànújẹ́ tó All kọ the ẹ̀kọ́ ò ní plans ṣẹ lórí ayé mi. of crying. Torí Ọlọ́run rí ìpọ́njú mi. is made void because Ó He has mọ̀, seen my ó affliction. mọ̀. He knows it all. In the mighty name of Jesus. Ní orúkọ Amen. Jacob ló lo èdè yẹn fún Lẹ́bánì. Jacob told Laban, Oníṣẹ́ òrí Ọlọ́run ló bá o wí. Ọlọ́run ti bá God o wí. rebuked you. Tí o ti kùnà. You failed. Ìbá ṣèṣù ní. Ìbá ṣohun táàrí ìbá ṣe Or lóhun whatever táàrí. sin or not Sọ sin. bẹ́ẹ̀ Olúwa bá o wí Sátánì. God rebuke you. Ó ti devil. kùnà lórí ọ̀rọ̀ mi. You have failed over my Ó ti life. kùnà lórí ọ̀rọ̀ mi. You have failed over my O life. lè mú dáwọ́lé rẹ ṣẹ mọ́ And láéláé. your purpose can never be fulfilled. In the mighty name of Jesus. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name I pray. Apá kejì ẹsẹ̀ kẹ́ẹ̀ẹ́dógún yẹn ni Second mo part. lò ní jẹjọ. A ò ní lọ sórí ẹ̀ mọ́ lónìí. Of verse 15. Ibi tí mo ń lọ láàárọ̀ yìí oṣù kékeré ṣùgbọ́n ó fẹ̀jú díẹ̀. Ẹsẹ̀ 18 Jeremiah chapter 15 For this morning is verse 18. Jeremiah 15 verse 18. Mo yá èdè mi lò ní New Living Translation ibẹ̀ mo ti yá And èdè it's tí mo fẹ́ quoted lò ní. from Èdè yẹn mo NLT wá version. lò lédè tí mo fẹ́. Èdè tó ń bá ẹ̀kọ́ mi mu ni mo ṣe lò. Bí mo ṣe lò rè kan tó máa kà sí wa. and this is the subtopic. Ìyà rẹ ò ní tẹ̀síwájú mọ́. Your suffering will not continue. Mo tútù sọ. Ìyà rẹ ò ní tẹ̀síwájú Your mọ́. suffering will not continue. Nítorí òun Jésù ni òpin ìyà rẹ. Because He is the end of all sufferings. Òun ló pín gbogbo ìyà pátápátá. He is the end of all sufferings. Ìyà rẹ ò ní tẹ̀síwájú. Your suffering will not continue. Ó sì ti ṣe ìwòsàn gbogbo àwọn ojú ọgbẹ́ pátápátá. And has healed all incurable wounds. Gbogbo ojú ọgbẹ́ tí ò ṣe é wòsàn. Ó ti All parí iṣẹ́ lórí rẹ̀. Incurable wounds has been healed. Thank you very much. Àkórí ẹ̀kọ́ àárọ̀ yìí gangan nìyí. That's the topic for this morning. Ẹ bá mi ka verse 18. Ẹ rí èdè tí mo yá lóhùn bẹ́ẹ̀. Èé ṣe tí ìrora mi ti pẹ́ títí. Bẹ́ẹ̀ ni. Àti ọgbẹ́ mi jẹ́ aláìwòtán. Ọgbẹ́ tirẹ̀ á wò tán. Amen. Your wound will be healed. Ìrora this tiẹ̀ ò morning. ní pẹ́ mọ́. Amen. And then as Sọ comes your òyìnbó tí mo wound. fẹ́ lò yẹn. Verse 18. Orí. New Living Translation. Why then does my suffering continue? Sọ bẹ́ẹ̀, my suffering will not continue again. Suffering will no more continue. Suffering will cease. It will cease. It will stop. It will stop. Ìyà yìí gbọ́dọ̀ ṣíwọ́. This suffering must Lórúkọ cease. Jésù ìyà yìí gbọ́dọ̀ ṣíwọ́. In the mighty name of Jesus. Ìyà yìí ò ní tẹ̀síwájú mọ́. An end of suffering. Torí In the Jésù mighty ni name of òpin ìyà. Jesus is the Jésù end of ni all gbogbo òpin suffering. ìyà pátápátá. Jesus is the end of all suffering. Ìyà yìí ò gbọ́dọ̀ tẹ̀síwájú This mọ́. suffering must cease in the mighty name of Jesus. Of Jesus. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gbàdúrà. Amen. Bá mi kà tán, ó kù díẹ̀, ó ti kéde kan bẹ̀. New Living Translation. Why
Then does my suffering continue? Yes. Why is my wound so incurable? Béèrè ni Jeremiah ń bi Ọlọ́run. Jeremiah was asking God this Èmi ò question. tiẹ̀ mọ̀ wúlọ̀ bí Ọlọ́run ní béèrè mọ́. I'm no more asking him this question Òfin tó kàn mí pẹ̀lú why. because I Pé kí don't ló want dé to tí ìwọ discuss the Ọlọ́run why. wo gbogbo ọgbẹ́ mi Now, sàn? why haven't you cured all Èmi ń my sọ láàárọ̀ yìí pé Olúwa wo gbogbo wounds? ojú ọgbẹ́ mi sàn I'm saying pátápátá. this morning that Torí he has Jésù ni healed olùwòsàn gbogbo ojú ọgbẹ́. all incurable wounds. Á wo gbogbo ojú Because ọgbẹ́ mi Jesus sàn. is the healer. Mi ò And bí ọ́ he ní heals ìbéèrè pé all ìyà yìí ṣe incurable ń wounds. tẹ̀síwájú. Ìyà tèmi ò ní tẹ̀síwájú ni mò ń sọ. My suffering will Torí cease ìwọ ni òpin ìyà. because you are the hand of all suffering. Ìwọ ni òpin ìyà. You are the hand of all suffering. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Amen. Jeremiah lè béèrè Jeremiah can ask torí kò why yé. because he doesn't Ohun understand. tó ń wọ̀nà fún lóde yìí, ibi tó bá wà lónìí báyìí, Wherever he is, a máa wọ̀nà á rí i pé àwọn kan rèé tó jẹ́ pé ìyà tí wọn ò tẹ̀síwájú. the Ìyà tèmi mystery ò ní tẹ̀síwájú. was not unraveled Torí then. gbogbo àwọn wòlíì yẹn ló ń wọ̀nà. Because all these Gbogbo ìsọtẹ́lẹ̀ tán sọ kì í ṣe fún were wọn. looking Ó wà fún for àwa those tí àwọn áńgẹ́lì ń fẹ́ láti that wò. will benefit from this. Ìyẹn ni pé idán táwọn ò lè pa, Olúwa yóò fi ọkùnrin dán nínú ayé. God will make Á wonders out fi of your ọ̀rọ̀ life. rẹ ṣe ìyanu lójú èṣù Your faith pátápátá. shall be a wonder to the devil. Àwọn ò lè pe dán. They couldn't. Wọn ò lè pe dán. Àpẹẹrẹ ìyà jíjẹ. There were examples of suffering. James ló sọ bẹ́ẹ̀. Ó ní ẹ̀wọ̀n àwọn wòlíì James tó ti wà ṣáájú yín. said, Àpẹẹrẹ "Look at the kéde wọn. prophets that come ahead of you. They are Ìwọ examples ìṣàpẹẹrẹ of ìyà suffering. jíjẹ. You are not an example of suffering. Àwọn làpẹẹrẹ ìyà jíjẹ. They are the examples Àwa of parí suffering. ìyà yẹn sórí The Jésù suffering olùgbàlà. ended on Jesus Sọ bẹ́ẹ̀ Christ. ìyà mi ti parí sórí Jésù olùgbàlà. Suffering ended in Jesus Christ. Ní orúkọ Jésù ni mo gbà. In Jesus' name I prayed. So àwọn jìyà They suffered. wọ́n fi wọ́n ṣàpẹẹrẹ fún wa. They were made examples. Sáwa náà bá wa ń gbà náà ìṣòro àbí ìnira kan And kọjá. when we go Ẹ wá through padà bá troubles, Jésù tó parí we ìyà. come back to Jesus that Gbogbo ended ojú ọgbẹ́ pátá suffering. yóò jìnnà lórúkọ Jésù mo All gbà. wounds shall be healed in Jesus' Mo lè name. sọ ọ́. I Ẹ jẹ́ ká say, lùlù ẹ jẹ́ ká lùlù rí díẹ̀. Àwọn akọni tó bá mọ̀ kán bá mi kọ́ torí pé òjì á wà ní Gíleádì. God is balm in Gilead, Oníṣègùn sì ń bẹ níbẹ̀. and the healer is there. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ṣé ẹ gẹ́ẹ̀tì ẹ̀? Ẹ gẹ́ẹ̀tì ẹ̀. Again. And you cannot preach like
kan pé òjì á wà ní Gilead. A particular sermon that is Bẹ́ẹ̀ bound bá in gbàgbé, Gilead. mo dẹ̀ You fún haven't yín níbi forgotten. ibi 5 pàtàkì. And I gave you 5 points. Mi ò kì í ṣe pé òun fẹ́ tẹ̀kọ́ yẹn ṣe o. I'm not preaching Mo the yín ní sermon ìdí again. 5 pàtàkì tó 5 kó fọkàn ẹ major balẹ̀. points for you to be Gbogbo rest ojú ọgbẹ́ tó bá assured. gbé wá bí láàárọ̀ yìí kò ní gbé kan lọ́ọ́lé. I'm not going with any wound this Mo ní morning. Ọlọ́run àdéhùn ni. I said he's a God of covenant. Àdéhùn wà. That is covenant. Àdéhùn ìgbàlà yẹn ló gbé ìwòsàn lọ́wọ́. And this covenant of salvation comes with healing. Tí a fi Jésù ṣẹbọ fún ẹ̀ṣẹ̀. And Jesus was made Tí a pa lára sacrifice for nítorí àìṣedéédéé wa. bruised calamities. Jésù ni arọ́pò wa. Second one, Ẹrù Jesus tí ó rù is our ẹ̀ ní substitution. rù. And whatever he has borne, he Ìyà tó bore it jẹ all. ẹ̀ ní jẹ́. And suffering he has gone through, he won't Mi ò lè ṣe aláìtẹnumọ́ yẹn láàárọ̀ yìí. experience it again. Torí òpin ìyà ni. And I must say it this morning because it's the end of suffering. Wọ́n á ṣàlàyé. And I explained, Mo ní kó wá fọkàn balẹ̀. I said, rest assured Mo ní a ní ìtẹ́ àánú. that there's a throne of mercy Mo wá parí ẹ̀ sí pé And I a tún handed- ní ìtẹ́ oore. and the throne of grace. Mo ní mi ò ní tún sọ. And I'm not preaching the sermon. Ṣùgbọ́n ibi tí This mò ń lọ morning. láàárọ̀ yìí Well, ni pé where we're heading to this morning, ìyà tèmi ò ní tẹ̀síwájú mọ́. my suffering will not continue. Gbogbo ojú ọgbẹ́, All gbogbo wounds, ìnira, all gbogbo ojú troubles, tó wà lágọ̀ọ́ ara mi tó jẹ́ ojú all ọgbẹ́ tí ò infirmities, jiná láàárọ̀ yìí. This Jésù morning. àwọn ojú ọgbẹ́ náà sàn all pátápátá. shall be healed in the mighty name of Jesus. Ibi tá à ń bẹ́ kọ́ lọ láàárọ̀ yìí ni. And that's where the sermon is heading to. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Jẹ́ kí n fi àkórí kékeré yìí gbé points mi lẹ́gbẹ̀ẹ́. Let me Yóò support fetí you. sí igbe ẹkún rẹ. He will listen to your weeping Yóò sì wo gbogbo ọkàn ìbànújẹ́ sàn and he will heal your pátápátá. broken heart. Yóò gbọ́ igbe ẹkún rẹ. He will listen to your weeping. Gbogbo ẹkún tó ń sun pátápátá láàárọ̀ yìí Olúwa yóò nu omijé rẹ nù. He will wipe away all your tears. Torí Ọlọ́run rí. Because he sees it Ọlọ́run all. ó mọ ibi tó wà. And he knows where you are. Ó mọ ohun tó ń pa ọ́ lẹ́kún. He knows why you are Ó mọ crying. ohun tó ń gbilé lórí. And he knows why Ó dẹ̀ ti dé láti dí you ọ̀tá are lẹ́nu. groaning. And he has come. to Psalm help you. 116 verse 8. Psalm 116 verse 8. Nítorí tí ìwọ gba ọkàn mi lọ́wọ́ ikú, Bẹ́ẹ̀ni. ojú For mi you have lọ́wọ́ delivered my omijé, soul Sọ from bẹ́ẹ̀ death. lónìí wàá gba ọkàn mi lọ́wọ́ ikú. You will Wàá deliver my dẹ̀ gba soul ojú from mi death. nínú omijé. And my eyes from tears. àti ẹsẹ̀ mi lọ́wọ́ ìṣubú. Mi ò ní And my ṣubú. feet from falling. Ìdè lórí ẹsẹ̀ rẹ. Rise up on your feet. Ah! Wàhálà ò ní gbé mi ṣubú, mi ò ní kọsẹ̀. Troubles will not make me Mi ò stumble. ní yẹsẹ̀ níwájú I will Ọlọ́run not stumble Ẹlẹ́dàá. before you, God. Mi ò ní yẹsẹ̀. I will not stumble before Wàhálà you, ẹ̀kọ́ ló God. máa pa mí. This trouble will make an end Ó of dẹ̀ me. máa nu omijé mi nù. And you will Mi wipe ò ní away sọkún all mọ́ my lẹ́yìn tears. èní. And I'll no more cry. Mi ò ní sọkún mọ́ wàá gbá ojú mi And nínú then has omijé. come to my tears. Wàhálà yóò ní gbé mi And ṣubú you sẹ́. take my eyes from Òun kọ́ ló tears. máa pa mí. Ó lè pa I'm ẹlòmíì not kò ní dying pa of mí. this. Some Ó lè pa àwọn míì eléyìí kọ́ ló máa other pa people mí. might have been killed through this. But this will not be my hand in the mighty name of Jesus. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo In gbàdúrà. Jesus' name I have prayed. Jókòó. Have your seat. Jẹ́ kí n lo ìkíní Sámúẹ́lì 1 Samuel. orí 30 kí a wo Chapter Dáfídì 30. gẹ́gẹ́ bí àpẹẹrẹ Was that David as an àpẹẹrẹ example ìyà jíjẹ of tó suffering. túmọ̀ sí Jésù Which olùgbàlà. is Jesus Christ. Àpẹẹrẹ ìyà jíjẹ àpẹẹrẹ Example ẹ̀kọ́. of suffering. Orí 30 ẹsẹ̀ kẹta 30 verse 3. wàhálà ló dé bá tí wọ́n kó mọ̀. Yes. Dávidi àti àwọn ọmọkùnrin sì wọ ìlú. When Bẹ́ẹ̀ni. David and his men came to Ziklag, sì wò ó, àti they found it destroyed by fire. Àti obìnrin wọn, àti ọmọkùnrin wọn, àti ọmọbìnrin wọn bí a kó ní ìgbèkùn lọ. And their wives and sons and daughters taken captive. Dávidi àti àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ sì gbé ohùn wọn sókè. So David and his men wept aloud. Wọ́n sì sọkún títí agbára kò sí fún wọn mọ́ láti sọkún. Until they had no strength left to weep. A sì kó àwọn aya Dávidi méjèèjì nígbèkùn lọ. David's 2 wives had been captured. Ahinoamu ará Jesreeli àti Abigaili ará aya Nabali ará Kameli. Ahinoam of Jezreel and Abigail
the widow of Nabal of Ó Carmel. ti tó gbogbo ìdílé Dáfídì pátápátá The tó ní láyé entire family of David ni wọ́n kó lọ. was taken captive, Gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ àti òun jókòó wọ́n bẹ̀rẹ̀ sí í sọkún. and he and his servants started crying. Lẹ́yìn ẹkún yẹn, And after the weeping, ayọ̀ jáde. joy Lẹ́yìn came ẹkún in the yẹn, morning. ayọ̀ dé lówùúrọ̀. After the weeping, there is joy in the morning. Jésù ti sọkún. Jesus wept. Lẹ́yìn ẹkún Jésù, And ayọ̀ after ní his tèmi. weeping, joy is mine. Ó sun bí Dáfídì ṣe sọkún The same fún way ìdílé rẹ̀ David níbí. Ni Jésù wept. sọkún Jesus pẹ̀lú omijé wept rárá ló gbàdúrà sí Ọlọ́run prayed pẹ̀lú unto ẹkún God. kíkorò. with weeping. Ayọ̀ ló máa jáde sínú ayé rẹ̀ lórúkọ yìí. And after this is Òun ló ní joy Sáàmù sọ níbì that kan will visit you. bí ẹkún pẹ́ di Psalmist alẹ́ said it. kan kí ló máa wá lówùúrọ̀ ọjọ́ kejì. Last for a night. Ìdí ẹ̀ ni pé Joy comes in the morning. àpẹẹrẹ ìyà jíjẹ làwọn wòlíì. The reason is that the Jésù ló wá examples of fòpin suffering. sí ẹkún àti And ìyà. Jesus put an end to weeping Òun and ló wá suffering. fòpin sí ẹkún àti He ìyà. put an end to weeping and Ẹ rí i suffering. pé bí Dáfídì ń sunkún lọ níbẹ̀ yẹn ẹkún ò yanjú ìṣòro rẹ̀. David was weeping. Weeping couldn't solve the Tẹ̀ bá kà problem. síwájú ó To gba read ara on. rẹ̀ níyànjú. He Ọkàn rẹ̀ encouraged gba okun. himself and received strength. Ọkàn rẹ̀ gba okun. He encouraged himself and received strength. Ó lọ wájú Olúwa. And he went to God's presence Ó béèrè and he asked, ohun tó bá fẹ́ pa ọ́ lẹ́kún lónìí. whatever Ìwọ náà makes gba you okun. cry, Padà wá síbi àgbélébù padà sọ́dọ̀ Jésù strength olùgbàlà. and come to Jesus. Ó padà sọ́dọ̀ Olúwa. Came to Jesus, Ó pe àlùfáà. called the priest. Kí ni kí n ṣe lórí ọ̀rọ̀ yìí? What do we do? Yẹn dẹ́ dasọ. Ó ní wàá lé wọn wàá bá wọn. You pursue Wàá them kọ́ ọmọ káyà and rẹ wálé. overtake them and take. Ọ̀rọ̀ rẹ̀ ò sọ̀rọ̀ ẹkún. Sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀. Ọ̀rọ̀ mi ò sọ̀rọ̀ ẹkún. My case is not a case of weeping. Ọ̀rọ̀ mi ò sọ̀rọ̀ ẹkún. My case is not a case of Èṣù ò weeping. lè pa mí lẹ́kún. Devil cannot make me weep. Àìsàn yóò ní pa mí lẹ́kún This mọ́. sickness will not make me Mi ò weep. ní sọkún lórí ìṣòro yìí mọ́. I will not weep on this trouble. Mi ò ní sọkún lórí wàhálà I will yìí not weep mọ́. on this trouble. Enough of my weeping. And then has come to my Ayọ̀ ló weeping. máa jáde lórí ọ̀rọ̀ mi. And joy comes in the morning. Ayọ̀ ló máa jáde lórí ọ̀rọ̀ mi. Joy comes in the morning. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ní In agbára. Jesus' name we prayed. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kan Give tẹ́ the ẹ. example that you Ẹkún know. gba gbogbo Súsánì ààfin. Ẹkún gba I was gbogbo weeping ìlú. in Susan the Ṣùgbọ́n citadel. nígbà tí ẹ yọ ẹnìkan rí àyè. When a single person Tó rí àyè. had an Tó rí àyè opportunity níwájú Olúwa. to get to Gbogbo God's ẹkún tó pa presence, gbogbo ìdílé Júdà pátápátá. the whole Ẹkún yẹn weeping dópin ó di stopped ayọ̀. and was Esther chapter turned 3 into joy. verse 13. Esther chapter 4 1 to 3. Let's quickly read. Chapter 3 verse A sì 13. fi ìwé náà rán àwọn òjíṣẹ́ sí Oh, gbogbo verse ìgbèríko That's náà verse ọba. 13. Yes. And the letters were sent by special messengers to all the king's provinces. Yes. Láti parun, to destroy, láti pa, to slay, àti láti mú kí gbogbo ènìyàn Júdà àti ọ̀dọ́ àti arúgbó. And to do away with all Jews, both young and old. Àti ọmọdé àti àwọn obìnrin kí ó ṣègbé ní ọjọ́ kan. Little children and women in one day. Àkọọ́lẹ̀ tí ọba kan kọ A lórí king- gbogbo àwọn Júù tó wà ní Súsánì. The king wrote a letter on all the Jews Àkọọ́lẹ̀ in pé ká pa Susan wọ́n, ká run wọ́n, to destroy, to ká kill, sọ wọ́n dasán and to lọ́jọ́ kan ṣoṣo ni annihilate wọ́n. all the Jews. Nígbà tí ìròyìn àkọọ́lẹ̀ yìí dé tí And when the àwọn news of kí ló ṣẹlẹ̀ this letter orí got ìkẹrin to ẹsẹ̀ the kìíní ears sí ìkẹta. of the Israelites, Àti ní gbogbo ìgbèríko. Yes, Níbi tí òfin ọba àti àṣẹ rẹ̀ bá dé. yes, Ọ̀fọ̀ ńlá bá gbogbo àwọn Júù yes. àti àwẹ̀ àti ẹkún àti ìpohùn réré. Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ yẹn. Nǹkan mẹ́rin: 4 things: ọ̀fọ̀ ńlá, gnashing of teeth, àwẹ̀, mourning, ẹkún, fasting, ìpohùn réré. Ẹkún yàtọ̀ sí ìpohùn réré o. Ẹkún o sì lè máa sunkún kó o máa sọ́ọ̀bù. and Bẹ́ẹ̀ groaning. ìpohùn réré ẹ̀yin náà mọ̀ nǹkan tó ń jẹ́ ìpohùn réré. Ohun àrò gidi ló ń jẹ́ ẹkún o. Serious groaning. When Mordecai Yes. learned of all that had been done, he tore his clothes, put on sackcloth and ashes, and went out into the city, wailing loudly and bitterly. Máa kà á ẹsẹ̀ kìíní sí kẹta gbogbo ìlú pátá gbogbo ibi tí ìwé dé everybody Everywhere the letter was Aṣọ clear ọ̀fọ̀. to, ààwẹ̀ torí èèyàn ò lè jẹun nígbà tọ́jọ́ ọkú ti dé. they tore their clothes, Ẹkún they put on sackcloth ìpohùn réré gbàgbóró and kan. ashes. Ṣùgbọ́n ibi tó mọ nìyẹn But that was the end. ẹnìkan ló wọ ààfin lọ. Somebody went
sí àṣìwọ̀ into the ẹkún. palace, and the weeping Ẹ yọ ẹnìkan ṣoṣo. ended. Ẹ yọ Only one ẹnìkan person. ṣoṣo. Ẹ́sítérì dìde. Ó Esther wọ ààfin ọba lọ. rose Lòdì sí and òfin went ọba. into the Ó king's ṣe nǹkan tó lòdì sí òfin. against Ó rí ojú the rere law lọ́dọ̀ ọba. of the king. Lọ́jọ́ yẹn ni gbogbo àkọọ́lẹ̀ ibi. He was favored. Gbogbo ẹkún with the tí ìlú king. ń sun, gbogbo And ẹkún all tó the wọnú ilé, letters ó dópin ní ọjọ́ kan. Ẹkún ilé and all the rẹ handwriting yóò dópin came to lónìí an ni mò ń end. sọ. Weeping will Ẹkún come to yẹn an dópin end in your because of family one man, today. just one woman. An end Just came one to the weeping because of one woman. Bẹ́ẹ̀ ni gbogbo ẹkún tí wọ́n sun níbẹ̀ yẹn torí pé Dáfídì Same way, dìde. Dáfídì náà In dìde the pé case of David, olórí he àlùfáà, encouraged himself olórí àlùfáà, to kí lọ̀rọ̀ wá ṣe jẹ́? Abiathar the priest. And what do you Onídìde, do? dìde mo ti ṣáájú Rise ogun up. fún ọ. Lọ́kó ìkógun wálé. Overtake and Gbogbo take nǹkan rẹ tó ń nù pátápátá back ló máa padà wálé. all Gbogbo ohun tí the Dáfídì things in tó ń kó lọ captivity. mọ́ Dáfídì kò kú ẹyọ kan tí ò kó wálé. David recovered all. Dìde, mo ti ṣáájú rẹ. Rise up. Má I've sunkún gone ahead mọ́. of you. Má sunkún mọ́. Stop Má weeping. yílẹ̀ mọ́. Stop Má gnashing gbóhùn of lérí teeth. ẹkún mọ́. Ọjọ́ àwẹ̀ rẹ ti Stop dọ́pin. weeping, and then has come to, Gbogbo ẹrù táwọn kó lọ ló máa kó padà pátápátá. and you will recover all. Gbogbo ojú ọgbẹ́ ló máa jiná. All wounds shall be healed. Dáfídì máa dìde o. And David rose. You all know the story. Orí bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ kọ́ lọ. Dáfídì máa dìde o. David rose Ó máa lọ o. and went. Ó ń lọ lójú ọ̀nà. Wọ́n sáré sáré sáré. Journeyed on Ara the wọn road. tán jọ ń sáré lọ. Ó rí And part àwọn of kan lọ́nà. those that was with the captor Ó rẹ̀ wọ́n. was tired. Bẹ́ẹ̀ náà lọ ni wọ́n rí ọmọkùnrin kan They saw someone, tó a young ṣubú lulẹ̀. man, weak. Ṣé èèyàn máa ń ṣàánú lójú ogun? Do you help while Ṣẹ́ni waging tó ní war? wàhálà máa ń ṣàánú? If you are going through Ẹ troubles, ò do máa you máa help? tẹnumọ́ lójoojúmọ́. I keep on saying it. Nínú wàhálà lèèyàn ti gbọ́dọ̀ ṣàánú. It's when you are going through Lèmi tribulation, gan níṣòro trials, ara mi. that you help. Tí ò bá ṣàánú lọ́jọ́ yẹn, ọwọ́ rẹ̀ ò ní If he doesn't tẹ̀rí ẹ̀. help that day, he won't have Kí mo ní kò ní ṣe. got Kó máa sọ pé the tèmi miracle. nìkan ni, tèmi nìkan ni, tèmi nìkan ni kó máa dì mọ́. If Adébíyí has been self-centered, Bẹ́ẹ̀ ni Dáfídì ni. Your man, what's your problem? David asked the young man, O ti kọ́kọ́ gbé búrẹ́dì lápò, gba búrẹ́dì kò jẹ. and he gave him bread. Ẹ má gbàgbé abúké mi o. And don't forget Ire tó o bá ṣe, kí ló máa ṣe? the man with the hunchback. Kí ló ń bọ̀ bá ṣe? Whatever good Gba búrẹ́dì you kò jẹ do, búrẹ́dì you náà. come back. O jẹ búrẹ́dì o bomi fún ọmọ mi yó. And he was Okay, given but- food. Kí ló wá débi ìwọ bọ̀ yìí? Tí o bá jẹun, Why are you ṣáà here, lè dá young lóhùn. man? If the man had Kọ́kọ́ not ṣàánú eaten, fún náà. would he Gbàdé yẹn náà jẹun tán. answered? And after Ó gbé eating, kanlẹ̀. Ó he lára was Amálẹ́kì. satisfied. Ó náà wá And lọ kun ìlú kan I'm an nínú. Amalekite, Ṣé ẹ mọ̀ pé and we went to tí o bá attack jẹ́ a pé city. ẹni tó Ọlọ́run ràn lọ́wọ́ ẹsẹ̀kẹsẹ̀ kí ló máa ṣe sí? If God had not helped Àṣẹ ẹ̀yìn David, ló káyà mi ọ̀rọ̀ he ojú would òkú kọ́ have rè. killed Ó láwa ló lọ. the Amalekites. Ó nígbà tí Said, à ń lọ lójú ọ̀nà We went, tá à ń sá lọ. and while we journey along, Tógun bá le ẹni tó bá máa kó báyìí bó sọmọ ẹ ló máa kó báyìí wà sọnù o. Ìwọ máa rẹ́rìn ọmọ tí ojú Matter- ogun le tó bá ń kéjù tọwọ́ ẹ̀ ò bá ka wà júlẹ̀ ń lọ nìyẹn. when things are hard, Tó bá ń ṣe ju I have to drop wọ́n ṣe júlẹ̀ tó lọ nìyẹn kó yẹ kó máa kú kó máa kó bá wa. anybody with you. And the No man was attack for left you. behind. Olúbọ̀ ṣe fi ń lẹ́nu. Ṣé wàá mú wa débi tán wà? Kẹ́ ẹ tó mú mi tó mú yín lọ. Can you Ẹ take me kọ́kọ́ búra fún down mi pé to ẹ ní this fi mí troop? lé ọ̀gá mi lọ́wọ́. Ẹ dẹ̀ ní pa mí. Swear to me by God that you Ní will fi neither ọjọ́ kill ọ̀gá rẹ me lọ́wọ́. nor deliver Àwọn me ní pa into ọ́. the hands of my Èmi ni mo fi master. eléèkún o. Ṣé wàá jẹ búrẹ́dì sí? And I added that it will be hard if he wants to eat Èmi more. mo fi yẹn kún àkọsí bẹ́ẹ̀lì o. It's not in the Torí Bible. tí ò bá yó dáadáa kò ní lè rìn. Because if the man is not Bẹ́ẹ̀ satisfied, kọ́. he won't be able to Tó wọ́n go yó a dáadáa long ẹnu ẹ̀ dùn. distance. It was Ó yá ga. Ó kó wọn. filled to the Ìgbà tó brim. máa kó wọn débi táwọn ọ̀gá ẹ̀ wà. And when he took Wọ́n ti kó them to nǹkan where they ìjà are, ogun kalẹ̀. Torí wọ́n gbà pé wọ́n ti borí. Ibi They tọ́ta spread ẹ̀ out bá ti ń yọ over the ayọ̀ land. ṣẹ́gun. Gbogbo ẹrù ẹ̀ tó kó Olúwa yóò gbà pátápátá. and God will take back your great Nǹkan tí spoil Jésù in lọ ṣe Jesus' fún name. Ọlọ́run àpáàdé. And that's what Jesus did in hell. Èṣù ti dá ẹkún kalẹ̀. Ó ti dá They wàhálà were called kalẹ̀. weeping. Ó jókòó Yes. sọ́run àpáàdé. Ó ń yọ̀. Bí I ọwọ́ was òun ti tẹ ọ̀rọ̀ rẹ̀. there. Pé òun ti Happy ṣàṣeyọrí. that he has achieved.
ẹkún mi dópin sọ bẹ́ẹ̀ fúnra An rẹ̀ end has lórúkọ. come to my weeping. Ìyà mi In the dópin ni mighty mò name ń of sọ. Jesus. An end Ìyà of mi dópin ni mò mourning. ń sọ. An end of suffering. Ìyà mi In the dópin mighty ni mò ń name of sọ. Jesus. An end has come to my Jésù ti suffering. dìde lórí ọ̀rọ̀ mi. Because you've risen on my case. Ọ̀tá ò ní yọ ayọ̀ ṣẹ́gun lórí The ayé mi devil will mọ́. not rejoice over my matter again. In the mighty name of Jesus. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a In gbàdúrà. Jesus' name we prayed. Jẹ́ ìfẹ́lẹ́ ìjẹ́wọ́ mẹ́rin kan jújù sọ pé Confess this. ìyà mi parí, my suffering is over, it's over, Suffering is it's over. all over, it's all over. Suffering is over. Bẹ́ẹ̀ni ó parí pátápátá, ìyà An mi end of parí. suffering. Ó dọ̀ òpin Suffering dé is bá over. òpin dé bá. An end has come to my suffering. Jésù Olúwa wa. In Jesus' Jẹ́ name n we fi pray. ẹsẹ̀ méjì kí n fi tì lẹ́yìn. I'll support. Your suffering is over. Mo lè máa lọ sínú with some gbogbo verses. àpẹẹrẹ ìtàn tó wà ń bẹ̀. Bẹ̀ẹ̀ I'm ká not máa going kókó to jáde ká máa bá into the ìkọ́. stories there. Yes. Amos orí The book of kẹsàn-án ẹsẹ̀ ìkẹrìnlá. Chapter 9, verse 14. Amos orí kẹsàn-án Amos 9:14. ẹsẹ̀ ìkẹrìnlá. Tẹ́ ẹ bá rí. Yes. Èmi ò sì tún mú ìgbèkùn Ísírẹ́lì ènìyàn mi padà bọ̀. I Bẹ́ẹ̀ni. will bring back the What? captivity of my people Israel, Wọ́n sì kọ́ ahoro ìlú wọn nì. Bẹ́ẹ̀ni. and they will build the waste cities. Wọ́n sì máa gbé inú wọn. And Gbogbo inhabit ẹrù them. tí ọ̀tá kó lọ pátá, Olúwa yóò dà padà pátá. All your spoils shall be Gbogbo nǹkan returned. mi tó bàjẹ́, Olúwa yóò gbé dìde. All my spoils shall be returned. Isaiah 14. Isaiah 14. Isaiah chapter 14, Ẹsẹ̀ ìkẹrin ìkarùn-ún. verse 4 and 5. Isaiah 14. Ẹsẹ̀ ìkẹrin ẹsẹ̀ ìkarùn-ún. Isaiah 14. Ní ìwọ fi ọba Bábílónì ṣẹ̀fẹ̀ yìí. Bẹ́ẹ̀ni. You shall take up this taunting Bẹ́ẹ̀ni parable. yẹ̀yẹ́ Tí wọ́n sì ni. wí The pé king of Babylon Bẹ́ẹ̀ni. has said, anilára ni a ti ṣe dákẹ́. Bẹ́ẹ̀ni. how your oppressor are still. Ìdí ẹ̀ ni láàárọ̀ ìwà jẹ́ pé kó mọ̀ pé aninilára lórí We will let ọ̀rọ̀ him mi know lónìí. that the Pa ẹnu mọ́, ó dákẹ́ lórí ọ̀rọ̀ mi. oppressor's power cease over Aninilára, my ó life. dákẹ́ lórí ọ̀rọ̀ mi. Oppressor will cease over my life. Aninilára, ó dákẹ́ lórí ọ̀rọ̀ mi. Oppressor's power will cease over my Àdúrà life. ló ń gbà o, ìṣẹ́gun praying. rẹ̀ nìyẹn fún ọ. Aninilára, Oppressor will mo cease ní over my ó life. dákẹ́ lórí ọ̀rọ̀ An mi. end of oppression over my life. Ìyà mi parí ni mo ń sọ, aninilára, ó Suffering is dákẹ́ ending. lórí ọ̀rọ̀ mi. And the oppressor will cease in the mighty name Lórúkọ of Jésù Jesus. ni mo gba àdúrà. In Jesus' name I pray. Ìdí táninilára fi máa dákẹ́ ni This kókó is the tí a kà reason the yẹn. oppression will cease. Jésù ti di ìgbèkùn ní ìgbèkùn. Jesus have made captivity. Kókó yẹn kan tuntun Captive. nìyẹn mo fẹ́ ṣàlàyé. Mi ò ní ṣẹ̀kọ́ jìnnà. Ìtàn tí mo sọ ti parí ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ fẹsẹ̀ Bíbélì tí a mọ̀ ká fi yanjú ẹ̀. Éfésù orí ìkẹrin Ephesians ẹsẹ̀ kẹjọ sí chapter kẹwàá. 4. Àlàyé yẹn á jẹ́ kó yé wa. Ìdí yẹn wàá máa tẹnumọ́ aninilára. Verse 8 to 10. Aninilára. Nítorí náà ó wí pé. Wọ́n gbọ́ mi kó tó máa ká. Aninilára lórí ọ̀rọ̀ mi dákẹ́. Oppressor cease over my case. Lórí ọ̀rọ̀ mi ẹnu ẹ̀pẹ̀ kan lórí ọ̀rọ̀ mi. An Ìwọ end of ìyà yìí oppression ẹnu over ẹ̀pẹ̀ my kan lórí case. ọ̀rọ̀ mi. Who is suffering Ẹnu an end ẹ̀pẹ̀ has kan come lórí to ọ̀rọ̀ you mi. over my case. Ìdí ẹ̀ ni pé Jésù di ìgbèkùn ní ìgbèkùn. He led captives into Èmi ò ní captivity. gbòǹ réré ẹkún mọ́ o. The captives have been Ọjọ́ held àwẹ̀ mi captive. ti dópin o. Ọjọ́ ẹkún mi An ti end has dópin o. come to days of Àkọọ́lẹ̀ ibi tẹ́ ẹ̀kọ́ lórí ọ̀rọ̀ mi kò ní í ṣẹ o. and gnashing of teeth. Èrù tí ọ̀tá kó pátápátá lọ Ọlọ́run máa dá padà o. Ìdí ẹ̀ And ni he pé will restore Jésù di all ìgbèkùn ní lost. ìgbèkùn. Ẹnìkan ti dìde lórí ọ̀rọ̀ mi. Because he led Ẹnìkan ti captivity jìyà captive fún mi. and he Mi rose ò ní over my jìyà matter. mọ́. Jésù jìyà fún mi. Enough of suffering. Ọ̀dọ̀ ẹ̀ End la parí ìyà sí. an end of suffering over Ọ̀dọ̀ my life. Jésù in la the parí mighty ìyà name of sí. Jesus. Ó An end has sọkún, come mi to ò ní suffering sọkún over mọ́. my life. Ó sọkún He has pẹ̀lú suffered, òfin ké and I will no rárá. more suffer. Mi ò ní In sọkún the mọ́. mighty name of Jesus. He has suffered and I will no more suffer. In the mighty name of Jesus. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ní In agbára. Jesus' name we have prayed. Sàmìyàn kó kalẹ̀ A dáadáa. louder amen. Máa ka Éfésù yẹn lọ, ó jọjọ yé wa. Read Ephesians. Nítorí náà ó wí four, pé. verse Ó wí pé Therefore it is said. Nígbà tí ó gòkè lọ sí ibi gíga. He ascended on high. Ó di ìgbèkùn ní ìgbèkùn. He led captivity captive. Ó sì Gbogbo. fi ẹ̀bùn fún ènìyàn. He led a train of vanquished foes, and he bestowed gifts on men. Bẹ́ẹ̀ni. Máa ka mi ò tí mo mi ò Ẹni tí tí ó túmọ̀. gòkè lọ. Ẹni tí ó But gòkè he lọ. Kí ni ascended. ó jẹ́? Now, what can this? Bí kò ṣe pé ó kọ́ sọ̀kalẹ̀ pẹ̀lú lọ sí ìhà Fún ẹnikẹ́ni tó bá fẹ́ jiyàn.
For anybody that wants to argue, Jésù gòkè lọ. Bolo wà Jesus lónìí. ascended and is on the right Bolo wà hand lónìí. of God on high. Bí Ẹ́sítérì ṣe wọ ààfin lọ. Same way Tó lọ fa Esther ìwé ẹkún, went into the ìwé ọ̀fọ̀, palace ìwé ikú. to put an end to the Tí wọ́n letter lọ of parẹ́ láàfin. death and Bẹ́ẹ̀ annihilation ni of the Jésù Israelites. gòkè lọ Same sọ́run. way Jesus Ìwé ascended ẹkún, ìwé ikú, on high ìwé ẹkún, and put ìwé an ọ̀fọ̀, end ìwé ẹkún, to the ìwé èkó letter lórí ẹkún lórí ayé rẹ̀. Ó dẹ̀ fẹ́ parẹ́ wí bẹ́ẹ̀. suffering on your life. In Máa the wí mighty bẹ́ẹ̀, name ìwé of ẹkún, Jesus. And ìwé then has ikú come òjijì, to the letter of ìwé crying, ọ̀fọ̀, ìwé ìpàǹdékè mourning, ẹkún of weeping lórí ayé upon mi your ó life. ti dẹ̀ fẹ́ parẹ́. and then has come to the letter of Jésù crying, gòkè lọ. of weeping, of gnashing Jésù of gòkè teeth lọ. on my life. Jésù He gòkè lọ ascended. sọ́dọ̀ Ọlọ́run. That he ascended Jésù unto gòkè God's lọ sọ́dọ̀ presence. Ọlọ́run. Jesus ascended into his presence. In the mighty name of Jesus. Ní orúkọ Jésù ni mo Jesus' gbàdúrà. name we have prayed. Lajúlajú máa wo mi. Open your eyes. Ẹ́sítérì bá lọ sọ́dọ̀ ọba lásán. Ọba Esther lásán went to lásán. the earthly king's palace. Ọba lásán lásán. Àti sínú ọba wọ́n nínú ẹ̀yọ́. And the king Nínú ẹ̀yọ́. was Mélòó satisfied. mélòó Jésù gbàdá. Èyí yìí ni Not to talk of ẹni Jesus, tí ẹyọ the only ẹnìkan tí ò begotten Son lẹ́ṣẹ̀. of God without sin. Ẹyọ ẹnìkan tí ò lẹ́ṣẹ̀. The only begotten Son of God without Esther sin. went on behalf of the Jews. Esther lọ nítorí Àríní àwọn wúndíá. ọmọ Israeli and was seen as a virgin Aláìlábàwọ́n. Ó dẹ̀ lọ síwájú ọba any yẹn. blemish and went to the king's palace. Ó ru ẹrù gbogbo ìlú lọ. And she bore it for Mélòó the mélòó Jésù. whole Kò ń ṣe pé kò dẹ̀ṣẹ̀ rí. Kò nation. mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí. Not talk of Jesus. Sọ́jáde lẹ́nu. Jésù No. ò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí. Ó mọ rí. Oh, Kò ń ṣe pé ò dẹ̀ṣẹ̀ rí. Ò tiẹ̀ mọ not ẹ̀ṣẹ̀ that he rí. hasn't committed sin before, but he Ó made rú it ẹ̀rí. who Ó rú ẹrù knew ẹ̀ṣẹ̀. no sin. Ó rú And ìnira. God, the Ó rú pain of wàhálà. sin, of Ó suffering, rú ikú. of trouble, of death. Shout hallelujah. Hallelujah. Wàá wá dìde lórí ẹsẹ̀ rẹ̀. Rise up on your feet. Ìwọ tó o bá gbà pé Jésù ru ẹrù If you yẹn. believe Bẹ́ẹ̀rù Jesus tó rù bore mí ò it, ní rù mọ́. Dìde and lórí what ẹsẹ̀ rẹ̀. he bought, Ẹrù yóò ṣe tèmi mọ́ no o. more bear. Ó rú ìnira In the mighty name yìí. of Jesus. Ó rú ẹkún For it yìí. all. I Ó rú no more ìpalára bear, yìí. weeping, Ó death, rú ẹrù ẹ̀ṣẹ̀ yìí. Mi ò ní rú ẹrù ẹ̀ṣẹ̀ yìí mọ́ ni mò ń sọ láàárọ̀ sin. yìí. I can no more bear it Mi ò again. ní In rú the ẹrù mighty ẹ̀ṣẹ̀ name yìí of mọ́. Mi ò ní Jesus. rú ìpalára mọ́. Because he bore it all. Mi ò ní I rú no more ìpalára bear it in kankan the mọ́. mighty name of Jesus. I no more bear any suffering, any Ẹrù wound. tó rù mi ò ní And then rù. that's come to this in the mighty name of Jesus. Ní orúkọ Jésù Kristi. In Jesus' Olúwa wa ni mo name, gbàdúrà. we have prayed. Sàmì ẹ̀ dáadáa. Louder amen. Ṣé mo pé nígbà tí Ẹ́sítérì dá ààfin ọba kò sẹ́ni tó When ka Esther ẹ̀ṣẹ̀ got sọ́rùn to the Júù palace, mọ́. no one can sin against the Jews again. Kò sẹ́nìkan tó dá wọn lẹ́bi mọ́. No one could condemn Gbogbo ẹ̀yin tó ń gbọ́ mi láàárọ̀ yìí. them again. Gbogbo ohun tó jẹ́ ìdálẹ́bi tọ́lọ́run fi lè bá ọjà. All the condemnations against you, Torí Jésù gòkè. because he ascended, Torí pé Jésù gòkè. and because he ascended Ó lọ sórí ìtẹ́ lókè. and went to the throne on Tó high, mọ̀ pé o ò fẹ́ kọ́lọ́run dá ọ and you lẹ́jọ́. don't want God to condemn you O again. fẹ́ kó o lè yọjú sọ́dọ̀ Ọlọ́run You want to báyìí be láì able sí to appear ìdájọ́. before God without Tẹ̀rí condemnation. ẹ̀ bá níbi tó wà everybody. Bow down your head O ò wherever fẹ́ you kọ́lọ́run are. dá ọ lẹ́jọ́. You don't want God to condemn you Kẹ́ni pé ẹ̀mí again. ẹ̀ tí ẹ̀ yọ kúrò lágọ̀ọ́ ara ẹ̀ Even lónìí if you leave kọ́lọ́run má dá ọ lẹ́jọ́ lórí ilẹ̀ kó Your má dá ọ mortal lẹ́jọ́ body, lọ́run. that I won't condemn Kó you má both ṣẹ̀ṣẹ̀ here lórí and orúkọ rẹ. hereafter. Ọ̀rọ̀ That àtọwọ́ there will ọ̀tún ẹ̀ not be sókè. any sin on your name. Raise up your right Torí hand. Jésù gòkè lọ. Because he ascended on high. Mi ò fẹ́ kí wọ́n Ọlọ́run dá mi I lẹ́jọ́ don't mọ́. want you, God, to condemn me again. Mú ẹ̀ṣẹ̀ kúrò lórí Take orúkọ sin mi from my name, pátápátá. O Lord, in the mighty name of Ọlọ́run ló Jesus. nawọ́ yẹn sí o, mo fẹ́ You gbàdúrà raise your fún mi o. hands unto him. Torí I will pray for Jésù you. gòkè lọ. Because he ascended on Mi high. ò fẹ́ wọnú I don't ìdájọ́ want to mọ́. go into judgment. Mo dì mọ́ Jésù I hold unto fún Jesus ìdáláre. for Fún justification. ìdáláre. For justification. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name I Ẹ̀jẹ̀ pray. Jésù kó wọ ẹ̀ṣẹ̀ The blood yìí. of Jesus wash your sins, A ò ní dá yín lẹ́bi mọ́. and you will no more be condemned. Ní orúkọ Jésù mo In gbàdúrà. Jesus' name we prayed. Àwọn tí ó bá jẹ́wọ́ Jésù bẹ́ẹ̀ yẹn. Those that have confessed Jesus like this, Ẹ wàá fi hàn ní gbangba. you show it openly. Wọ́n ì ṣe ní kọ̀kọ̀. It's not done in the Ẹ secret. fi torí gbangba la kan Jésù mọ́. You must make a public Ọlọ́run dẹ̀ rè show kí of dájọ́ it. bò nǹkan ẹ̀ jẹ́. Ọlọ́run aláriwo ni. Kí ni mo The gbé? God that makes public show Kí ni mo of gbé? his acts. Apariwo.
pariwo. Olú Ọlọ́run fẹ́ fàyè ẹ̀ He pariwo. likes making public show of his So heart. etí odò lọ́lọ́run dẹ̀ tẹ́ kọ́kọ́ máa pariwo rẹ̀. He first do it Etí odò báyìí láti kọ́kọ́ at pariwo. the water baptism. Ó pariwo Jésù gan létí odò. And he proclaimed Tí mo ló ṣe. Jesus. Nígbà tí At the Jésù water létí odò baptism. ìrìbọmi. Tí Jòhánù ṣe And when ìrìbọmi Jesus got there, Bíbélì ní and ọ̀run John ṣí sílẹ̀. baptized him, Ohùn kan tí mo jáde the wá. heavens were opened, Pé èyí ni and a voice came from ẹni heaven. tí That this man is Ọlọ́run the pariwo God ẹ̀. in whom and well pleased. Ọlọ́run pariwo ẹ̀. And God made a public Látọjọ́ yẹn, proclamation. gbogbo ẹni bá ti ní Jésù And ìwọ from lolúwa. then, when you Tọkàntọkàn. step down and say Wọ́n Jesus yìí tó is bá ọlọ́ni bá Lord, ti jú mi níwájú èèyàn. Máa ṣe wholeheartedly. kéne. and if you are ashamed of me Ọlọ́run before ní men, tijú ẹ. I will be ashamed of you before Tó his bá ti Father. fẹ́ kọ́lọ́run ti jú ẹ wà á You dìde want God pẹ̀lú to be ìgboyà. ashamed of you, Wà á lọ síbi you ìrìbọmi. rise up confidently Wọ́n á gbé ẹ lọ sódò ìrìbọmi. Ọlọ́run á wá for gbé water ẹ. baptism. Ó máa ń pè pàdé ni. And he calls gathering Mo of gbọ́ èdè tí mo people. lò lórí Jésù ni mo pariwo ẹ̀. Same thing he said, Ọmọ yìí ní When Jesus was fọ́ọ̀mù tó baptized. wí. hear him, Náà dáhùn pé mo ní Jésù ní Olúwa. and you will repeat it Ẹ̀yin ogun ọ̀nà that àgbáàdì Jesus ṣé ẹ is Lord. gbọ́. And the host of Ilẹ̀ hell ṣé ẹ have you gbọ́. heard? Ẹ̀yin ènìyàn ṣé ẹ Those gbọ́. in the hair, Ẹ̀yin and áńgẹ́lì those on ṣé the ẹ land, gbọ́. have you heard? Ibẹ̀ láńgẹ́lì kan ti máa dìde fún ìrànlọ́wọ́ rẹ̀. And from there, the angel will rise Ìkan á for help. dìde tó máa mú ọ láyé And one kọjá. will rise. Ilẹ̀ take náà you máa gbọ́ pé lónìí round the ilẹ̀ ò world. ní ní ọ lára mọ́ lórí ilẹ̀. Today, Pé ọmọdé sọ we pé will be afflicted. mo fi ayé mi kọ́ Jésù And lọ́rùn. this person is saying, I'm hanging Pé my life on látòní Jesus. màá máa láyọ̀ And lórí from ọmọdé today, yìí lọ. And Mi he ò will ní have bànújẹ́ joy lórí over ọmọ you. tó jẹ́wọ́ mi. And there won't be sadness over you again. Nǹkan ni kò lọ ṣe létí odò ìrìbọmi ni. And that's what we are saying you should go and do Tó bá when rò you pé go bóyá for eré water mọ́tò ní kí baptism. ṣeré And mọ́tò. you think it's a joke. Ìjà ẹ̀mí It's not ni. a joke. It's a spiritual Ọlọ́run bá warfare. ti nawọ́ ẹ̀ sókè báyìí. And when your Apariwo hand ẹ. is raised up, Ilẹ̀ á gbọ́. it makes a proclamation of Bí you. orin àwọn ọmọ mi, ó ní ilẹ̀ gbọ́rọ̀ Olúwa. Látòní lọ, màá gorí rẹ̀ mọ́. Ilẹ̀ á máa gbọ́ tó bá ti ń lọ. The land will hear it. Bí èdè tẹ́mi mọ́ lò lẹ́ẹ̀kan, odidi eléèrà rẹ nì. And you become untouchable. Èdè Bíbélì nìyẹn, má fọwọ́ kan. Touch not my Má ṣe anointed and do my prophets no Ọlọ́run harm. máa ṣe fún ọ lórí ilẹ̀. That's what Jesus did. Tó ìyẹn ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. It's very important. Mo ló gòkè, He ascended. ó gòkè lọ. He ascended. on high. Nítorí náà, nígbà tẹ́sítẹ́rì Because of gòkè this- débẹ̀, gbogbo àkọlé ibi, When Esther gbogbo àkọlé ẹkún, ascended into the palace, àkọlé ìnira, the ó letter ti fi fàya. written concerning them Kí mo ló ṣe? concerning for annihilation Eo! was cancelled, Díjú ẹ̀ was níbi tó torn wà. into pieces. Àkọlé ẹkún lórí mi, All the àkọlé anxiety of the ìnira, devil upon my àkọlé life ìyà, for weeping, ní orúkọ suffering, Jésù, in nípasẹ̀ Jesus' ẹ̀jẹ̀ name, Jésù, ó by ti the fi blood of fàya. Jesus, is torn into Ó ti pieces. fi fàya. Torn into pieces. Let this evil be reversed. And Ó ti fi fàya. let it be torn Ó into ti fi pieces. fàya. Let it be torn into Bẹ́ẹ̀ni, pieces. orísun àìsàn yìí ni kó o lọ Source lónìí of ó ti fi sickness. fàya. Orísun ìnira yìí ni fífàya. Go Torí into the Jésù source of gòkè lọ. sickness. And has come to it in the mighty name of Jesus. Ní orúkọ Jésù Kristi. And in Jesus' name Ni mo gbàdúrà. we prayed. Ṣàmìyàn dáadáa. A louder amen. Ṣàmìyàn dáadáa. Louder amen. Jẹ́ kí n pàpà. Ó yá, mo ti padà sí Éfésù orí kẹrin. Ní tí ó gòkè lọ, Ephesians ó chapter 4. kọ́kọ́ That sọ̀kalẹ̀. he Ó yá, ascended, he first descended. ó But sọ̀kalẹ̀. he ascended. Now what can this? He ascended me, but that he had previously descended from the heights of heaven Oh. into the depths, Oh my God. the lower parts of the earth. Láti ọ̀run wá. From Wọ́n heaven, máa sọ pé Jésù lọ sọ́run àpáàdì ẹ̀ máa jẹ́ And kẹ́kẹ́ Jesus bẹ́ẹ̀lì kò yé wọn. went Kán lọ máa ka alákàyí ní gbogbo translation. into Ó hell. sọ̀kalẹ̀ You sí understand ìsàlẹ̀ it from ilẹ̀. all Ó translations. sọ̀kalẹ̀ lọ sí ìsàlẹ̀ ilẹ̀. That he Ó descended lọ ká ọ̀tá mọ́lé. so Bí low. bí Dáfídì ṣe sọ̀kalẹ̀ lọ. Same way Tó lọ David ká went ọ̀tá down. mọ́lé. Kí ló lọ ṣe níbẹ̀? Ẹni tí ó ti sọ̀kalẹ̀, òun kan náà ni ó sì fi gòkè rékọjá gbogbo àwọn ọ̀run kí ó lè kún ohun gbogbo. Òyìnbó kan mo fẹ́ gbọ́n. He who descended is the very same as he who also has ascended high above all the heavens. He descended, he led captivity. Captive. Ìyẹn ni pé ó sọ gbogbo àwọn tó kóni ní ìgbèkùn yẹn, ó sọ wọ́n di. and he left captivity Ó Ó kó captive wọn ní prisoners of war. and made them prisoners of war. Wọ́n dà tọwọ́ wọn kalẹ̀. And they surrendered Gbogbo all. àwọn tí Dáfídì rí níbẹ̀ yẹn ṣe ló kó wọn ẹrù ló And ṣe all ń David kó. saw here
aya rẹ̀ máa bọ̀ nílé. Ilé tán kó gbogbo aṣọ tán kó ẹ padà sílé. Gbogbo nǹkan yín Took tó yẹ back kó ṣe yín láǹfààní tí ọ̀tá jókòó all lé his yóò tu properties. ọwọ́ rẹ̀ láàárọ̀ yìí. Amen. Má máa gbàgbé o. Don't forget. Ìdí tí mo fi ń declare pé ọjọ́ ẹkún ẹ̀ dópin This is I'm declaring that Jésù and then I've come to a sọ̀kalẹ̀. day of Gbogbo weeping tó yẹ kó pa ọ́ láyọ̀ tí because ọ̀tá jókòó lé. Jesus stepped Sọ pé down. láàárọ̀ yìí yọwọ́ rẹ lórí ọ̀rọ̀ Remove mi. your hands from my case. Jésù sọ̀kalẹ̀. Jesus descended. Kí mo ní Jésù ṣe ó sọ̀kalẹ̀. Jesus descended. Ó sọ̀kalẹ̀. He descended. Gbogbo tó yẹ kó fún mi láyọ̀ ó sọ̀kalẹ̀ láti lọ di ìgbèkùn ní ìgbèkùn. So ìlera mi kó wọlé wá láàárọ̀ yìí. And let my health be restored Ayọ̀ mi in kó the wọlé mighty wá. name of Jesus. Àlàáfíà kó Let wọlé my wá. joy be restored in the mighty name of Jesus. Olú lòun fún àánú ẹ̀dá Let ìṣe. my health be restored. Torí bí because tá a ti ń gba nǹkan lọ́wọ́ Ọlọ́run la wà yìí o. and this is where you get God's blessings. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni And in agbára. Jesus' name we are prayed. Jẹ́ nǹkan aṣẹ bíi mélòó kan yìí ká wá ṣe Let me read ìjẹ́wọ́lé some lórí. verses for us to confess. Mi ò ní pẹ́ púpọ̀ tá a máa fi lọ. As we Samuel conclude. kìíní orí ọgbọ̀n tá a kà yẹn 1 máa Samuel pàpà chapter ká. 30, I will read. Ẹ̀ka ẹsẹ̀ ìkẹtàdínlógún ni ká ṣe máa ká lọ. Dáfídì sì pa wọ́n láti 17. àfẹ̀mọ́júmọ́. Then David attacked them from twilight Gbogbo àwọn twilight tó wà ń bẹ̀ nìyẹn o tó jókòó lórí ire rẹ̀ tó jókòó lórí arọ̀ rẹ̀ tó ń ní ọ lára the next nìyẹn. day. Bí nǹkan tí Jésù ṣe fún Ọlọ́run àpáàdé là ń kà How ní Jesus did in hell for Dáfídì you. pa wọ́n máa kà. David purged them from dusk until the evening of the next day. Yes. Dáfídì sì pa wọ́n láti àfẹ̀mọ́júmọ́ títí fi di àṣálẹ́ ọjọ́ kejì. Kò sí ẹnìkan tí ó là nínú wọn. Ọjọ́ And mẹ́ta none ní of them ìsàlẹ̀ got away. ẹnìkan ò là. Bí kò ṣe None escaped. Ọ̀tá kan ò lè là mọ́. None of the enemy can escape again. Ọ̀tá kan ò lè ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ rẹ None of the mọ́. enemy can Sọ escape bẹ́ẹ̀ again. ọ̀tá ò ní ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ mi mọ́. None of the enemy can O ò escape. lè ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ mi mọ́. You will not succeed O ò over my lè case. ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ mi You will not mọ́. succeed over my case again. O In ti the mófo mighty name of pátápátá Jesus. lórí ọ̀rọ̀ ayé You mi. failed entirely over O my ò lè matter. ṣàṣeyọrí lórí You will ọ̀rọ̀ not mi mọ́. succeed over my case in the mighty name of Jesus. 2 days in hell ní orúkọ Jésù ni mo gbà In Jesus' name we are praying. Amen. ẹ ti tán. Dáfídì sì gba gbogbo nǹkan tí àwọn ará Amálẹ́kì ti kó. Dáfídì sì gba àwọn obìnrin rẹ̀ méjèèjì. David recovered everything the Ẹ jọ̀ọ́ Amalekites nígbà tí a had ti taken. jókòó lé ọ̀tá lórí tí a ti pa wọ́n ẹrù tí wọ́n kó ṣé wọ́n lágbára lórí ẹrù mọ́? They have no power Ẹ o. over Ṣé ó lágbára lórí ẹrù mọ́? Òbí tá à ń lọ láàárọ̀ yẹn nìyẹn. you again. Jésù ti borí wíbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Jesus, O lórí ẹsẹ̀ ó borí èṣù ó borí ọ̀tá. Ó ti He has borí gained èṣù ó victory borí ọ̀tá over the ó borí devil, gbogbo over ọ̀run sin, àpáàdì pátápátá. over the host of hell. In the Torí mighty wọ́n name wọnú of ìgbèkùn Jesus. lọ ó borí. Because they went into hell. Jésù ó ti borí o. Jesus has Jésù ó ti conquered. borí o. He has conquered. Jésù ó ti borí He has o. conquered. In the Jésù ó mighty ti name of borí Jesus. o. He has conquered. In the mighty name of Jesus. Jesus has conquered. In the Ní mighty name orúkọ of Jesus. Jésù ní agbàdúrà. And in Jesus' name we are praying. Jókòó wà á mú kò tó wù ọ́ ṣáàrí kó gbàdúrà. Bí tá a wá dé báyìí nísìnyí, nǹkan ẹ tó bá nù tó yẹ kó fi ṣàǹfààní. Whatever you've lost, Wà á porúkọ Jésù lé lórí lẹ́ẹ̀mẹ́ta. that is yours. Nítorí Call náà upon ó the ti name of padà Jesus dé 3 tèmi. times. Torí ọ̀tá ò jókòó lé ọ lórí All mọ́. my possessions have been Ojú mi restored. padà wá. Etí mi padà My wá. body organs be restored. Gbogbo organs ara ẹ tó yẹ pé ọ̀tá ti jókòó lé lórí. Mention Lórúkọ body Jésù organs ẹ ti túwọ́ lórí ọ̀rọ̀ that mi devil wojú has mi padà wá. taken possession before. Gbogbo ohun tó bá nù mọ́ ọ lára. You take back all your possessions. In Ntó the yẹ kó o mighty fi name of tọ́jú ọmọ Jesus. tó nù. Ntó yẹ kó o fi tọ́jú tó o fi ríṣẹ́ kó nù. Whatever resources that you've lost. Gbogbo ohun tó wù kó nù mọ́ In ọ. the mighty name of Jesus. Gbogbo ẹ̀ ló Whatever gbọ́dọ̀ you've wọ́wọ́ ẹ̀ lost. láàárọ̀ yìí. All must be restored. Ohun tí In the ọ̀tá fi mighty ń pa name ọ́ of lẹ́kún. Jesus. Whatever the devil Lórúkọ has been Jésù using padà to wá. persecute you. Ìlera mi kó Let padà my wá. health be restored. In the Ilé mighty ìtọ̀ mi name kó of padà Jesus. wá. All my body organs be Bẹ́ẹ̀ni, restored. for all the organs of my body. Kò sí lọ́wọ́ ìṣùmọ́ ò lè ní mí lára mọ́. Ò lè ní mí lára mọ́. Ọwọ́ ẹnu ẹ ló máa fi gba ìṣẹ́gun, ẹnu wa la fi ń jẹ́wọ́ wàá gba ìṣẹ́gun ni o. Gbogbo nǹkan táwọn ọ̀run ní ló fi bá èṣù jà. He fought with Gbogbo everything nǹkan he táwọn had. ọ̀run ní la fi bá èṣù jà. And the devil was fought with everything he Nítorí had. náà, In the mighty name of Jesus. padà wá, èmi mo ní ìlera, èmi Let mo all ní ayọ̀, organs èmi be mo bí o restored. ṣe ìbànújẹ́ mọ́, èso ọmọ Mighty ìbànújẹ́ name mọ́. of Jesus. I'm not a son Ayọ̀ of ní sorrow. tèmi, àlàáfíà ní Joy tèmi. is mine in the mighty name of Jesus. Ìtẹ̀síwájú ní tèmi. Joy is mine in the mighty name I of have to Jesus. get married. Ìlérí Ọlọ́run ni pé kí n gbéyàwó.
ìlérí Ọlọ́run ni pé kí n Plan of tẹ̀síwájú. God for me. ìlérí Ọlọ́run ni pé kí n bímọ. It's plan of God for o lè jókòó lérí ọ̀rọ̀ ọmọ mi, o lè children. jókòó kí n má bímọ You láyé. can't stop me Padà wá. from procreating in the Gbogbo ohun mighty tí name of Jésù Jesus. ní ló fi jà lórí And he ọ̀rọ̀ fought mi. with all he has on my matter. Jésù jà ó borí. He fought and conquered. Jésù In the ti mighty jà ó name- borí. He fought and conquered. Èṣù ò lè jókòó Devil, lérí you àgọ́ ara mi can't kankan. take possession of O my lè body jókòó organ. lérí ọmọ mi. You can't take O lè jókòó possession lérí ilé iṣẹ́ of mi. my children. You can't take possession of my business. In the mighty name of Jesus. Oh, devil, you cannot take possession of my business. Ní orúkọ Jésù, Olúwa wa ni mo gba In àdúrà. Jesus' name I pray. Kí tó parí ẹ̀kọ́ mi ò lè gbàgbé èdè méjì For kan tó wà ń bẹ̀ I end yẹn. this psalm. Verse 21, 1 Samuel chapter 30, verse 21 and verse 24. Kíkan yìí. Then David came to the 200 men who had been too exhausted to follow him, Yes. and who were left behind at the Besor ravine. Má tiẹ̀ kanjú, máa ka láti 19 lọ. Èdè kan wà tí mo Kò fi sì hàn. sí nǹkan tí ó kù fún wọn. Ọ̀kadì, Nothing was missing. kò sí nǹkan kan. Kékeré tàbí ńlá. Young and old, Yẹn gan ni mo gbọ́dọ̀ gbàgbé. Òkú Ọmọkùnrin. ẹyọ kan kékeré àbí ńlá. Ọmọkùnrin tàbí ọmọkùnrin Boy tàbí or ọmọbìnrin girl. tàbí ìkógun plunder, tàbí gbogbo nǹkan tí wọ́n ti kó. or anything else they had taken. Dávidi sì gba gbogbo wọn. Jésù ti gba gbogbo rẹ̀ lórí ẹsẹ̀ rẹ̀. Jesus Jésù recovered gba all. gbogbo rẹ̀. He recovered Jésù gba all. gbogbo He rẹ̀. has recovered all. Jésù gba gbogbo He rẹ̀. has recovered all. Èṣù ò lè jókòó lórí Every- ẹyọ kan. You can't take possession Jésù gba of gbogbo rẹ̀. everything that is mine. Jésù gba He gbogbo recovered rẹ̀. all. He recovered Kò all. kú ohun In kan the tí mighty Jésù ò gbà. Jesus. There is nothing that Jesus did not recover. Kò sí kankan lọ́wọ́ èṣù mọ́ lórí Nothing ọ̀rọ̀ was ayé mi. left not recovered. Ọ̀tá ò láṣẹ lórí ẹyọ Devil, kan you have mọ́. no power over Máa sọ anything. èṣù ò láṣẹ lórí Devil, ọmọ you have no yìí. power Ò over láṣẹ lórí children. eléyìí mọ́. You have no power over Jésù gba anything. gbogbo rẹ̀ He recovered pátápátá. all. All. He made a total recovery of all in the mighty name of Jesus. Bó o bá ṣe sọ́nà ló ṣe máa rí gbà láàárọ̀ yìí You o. will receive the same way you have Bẹ́ẹ̀ náà ló confessed ṣe máa rí this gbà morning. láàárọ̀ yìí o. You will receive the same way you Gbogbo have ẹyọ kan confessed this ìyẹn ò morning. sí lọ́wọ́ ẹ mọ́ o. Kò sí lọ́wọ́ ẹ mọ́ o Sàtáánì ilé ò sí lọ́wọ́ ẹ mọ́ o. This is Kò sí not lọ́wọ́ ẹ your mọ́ possession Jésù again. gba gbogbo rẹ̀ That pátápátá. is no more in your possession. Jesus recovered all. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo In gbà Jesus' àdúrà. name I have prayed. Jókòó ibi tí n bá parí ẹ̀kọ́ Have your yìí seat. ìyẹn á gbà mí lákòókò díẹ̀. Ó ní ó sọ̀kalẹ̀, ó gòkè lọ, ó fi ẹ̀bùn Descended, fún. ascended, and gave gifts Ah. to men. Ọ̀run ti sílé mi lórí mú bẹ́ẹ̀, ọ̀run ti sílé mi lóru. Heaven- A ti sílẹ̀kùn ọ̀run lé mi lórí. Heavens are A ò open. tilẹ̀kùn ọ̀run mọ́ mi mọ́. Heavens Ẹ̀bùn are rere open, gbogbo Lord. láti ọ̀dọ̀ Ọlọ́run. Against me. Ẹ̀bùn rere gbogbo All láti good ọ̀dọ̀ Ọlọ́run lé mi from lórí. God. All good gifts from God is A mine. ti sílẹ̀kùn ọ̀run lé mi lórí. Heavens are opened over me. Ẹ̀bùn rere gbogbo láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Good gifts from God upon Ẹ̀bùn me. rere gbogbo láti ọ̀dọ̀ Ọlọ́run Good wá. gifts from God upon me. Ẹ̀bùn rere gbogbo láti ọ̀dọ̀ Good Ọlọ́run gifts wá. from God upon me. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name I Àkókò mi pray. ti lọ. Olórí ẹ̀bùn lẹ̀mí Time is mímọ́. exhausted. Ẹni bá ti gbẹ̀mí mímọ́ ti The lóhun gbogbo. greatest of Olórí gifts ẹ̀bùn lẹ̀mí mímọ́. is the Holy Spirit. Torí ó sọ̀kalẹ̀ tó bá ka Descended. dáadáa. Àbẹ́kẹ́ mi gbé padà lọ sínú ibi tí wòlíì ti sọ. I should take Kí mi back ka òdì kejì rẹ̀ to sí ọ. where it was quoted from the prophets. Kí mi ka òdì kejì rẹ̀. Wọ́n nígbà tó gòkè lọ. When he Ó ascended, fi ẹ̀bùn fún he ènìyàn. gave gifts Àti kí àwọn unto men. ọlọ́tẹ̀ kan máa gbé ibi tí wòlíì ti sọ ní Sáàmù. I heard the Orí Sáàmù prophet rẹ̀. said it in Psalms. Ṣùgbọ́n fún àwọn tèmi But for mine, tó jẹ́ ọmọ ènìyàn mi tó jẹ́ tèmi. my Mo ṣí ọ̀run men, lé yín lórí lónìí. heavens are opened upon you. Ohun rere gbogbo a máa ti ọ̀run sọ̀kalẹ̀. Great gifts Bẹ́ẹ̀. from heaven come Tèmi ní upon ẹ̀mí you. mímọ́ wíbẹ̀. Tèmi ní Mine ẹ̀mí is the mímọ́. Holy Spirit. Tèmi ní ẹ̀mí The mímọ́. gift of the Holy Spirit is Tèmi mine. ní ẹ̀mí mímọ́. The gift of the Holy Spirit is Tèmi mine. ní ẹ̀mí mímọ́. The gift of the Holy Tèmi Spirit ní is ẹ̀mí mine. mímọ́. The gift of the Holy Spirit is mine. In the mighty name of Jesus. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo In gbà. Jesus' name I Jẹ́ wàá pray. parí ẹ̀ sọ́dọ̀ Jacob. Be ended in Ẹ̀bùn rere gbogbo. James. James orí kìíní. James chapter 1. Jẹ́sẹ̀ 17 kan. Orí kìíní láti ọ̀dọ̀ bàbá ìmọ̀lẹ̀. All good gifts from the Father of light. Ọ̀dọ̀ máa parí ẹ̀kọ́ yìí. And that's where we are Chapter ending 1 the sermon. verse 17. Yókù dọjọ́ mẹ́jọ lágbára Gbogbo Ọlọ́run. ẹ̀bùn rere All àti gbogbo ẹ̀bùn good gifts. pípé And Oh, lady, every yeah. perfect gift. Ó pé every good gift and Good. every perfect
free, Láti large, Oh my God. full gift is from above. Bẹ́ẹ̀ tí mi ó mi lọ Amẹ́ríkà ni àbò ti gba visa ni. Ó ní ó yá good, free, large, Full. full, free, láì ṣiṣẹ́ fún, Without láì laboring, làágùn fún, without laboring for it. ọ̀fẹ́ ni, Free, ó tóbi, full, ó kún, Large. ẹ̀kúnrẹ́rẹ́. the fullness. Nínú Jésù láti máa ń rí It's ẹ̀kúnrẹ́rẹ́. only in Jesus we find Ó ti fullness ọ̀dọ̀ bàbá. from the Father of light. Eo. láti ọ̀dọ̀ bàbá ìmọ́lẹ̀ For wá. the Father of all life. Yes. Lọ́dọ̀ ẹni tí kò lè sí ìyípadà tàbí With whom òjijì is no àyíká. variableness. Sọ̀yìnbó ẹ̀. In whom there can be no variation, rising or setting, or shadow cast by his turning. Ṣé o mọ̀ ìtumọ̀ ẹ̀ rí? Ṣé o mọ̀ pé tó bá ti ń lọ báyìí? This is the meaning. Ọ̀sán ti fẹ́ pọ́n báyìí. Tó bá bọ́ síta It's bẹ́yìn. known Òjìji á bọ́ sábẹ́ ẹ̀. when you trek Tó bá ti ṣe outside, díẹ̀, you see ìyẹn your á máa- shadow. á máa yí padà. Ẹ̀bùn Ọlọ́run kì í ṣe pé kó lọ báyìí. Kó lọ báyìí. Tó bá ti fún ẹ, ó And the fún ẹ. gift of God, Kò ń is ṣe pé free. kó máa ṣe ń jẹ. Ọlọ́run ò it ṣe doesn't make a aláyídá variation yídá. of it. There is no Àwòmọ́ni variableness with Ọlọ́run him. ara àwọn àwòmọ́ni Ọlọ́run ni wípé ìkì í yí padà. He never changed. Tí ó ti yí ọ. Ẹ̀bùn tó bá dẹ̀ ti fún nìyàn. Ẹ̀bùn rẹ̀ kì í ronú padà pé òun fún He ọmọ. doesn't repent of his gift. No, kárátà ẹ̀ nìyẹn. Kì í ṣe ènìyàn tó ń ṣèké. He's not a Kì í man ṣe ènìyàn that tó should ń purọ́. lie Kì í fúnni kó tó gbà padà. or give and take it Are back. you listening to me? O ti ní ẹ̀bùn rere tèmi ni. Good gift, Ẹ̀bùn tó Am kún I? tèmi ni. full gift, Ẹ̀bùn ọ̀fẹ́ tèmi ni. free gift, Lórí ẹsẹ̀ rẹ̀ ẹ̀bùn rere tèmi ni. good, Ẹ̀bùn tó kún tèmi ni. full Ẹ̀bùn gift, ọ̀fẹ́ tèmi ni. free gift. O èé gbà lọ́wọ́ ẹni o. You don't take it back. O èé gbà lọ́wọ́ ẹni You o. don't take it back. Nǹkan tó gorí ìtẹ́ lọ ṣe That's why you nìyẹn o. are sending it on high. N tó jókòó tì lónìí And nìyẹn you are o. there on high. Ibẹ̀ ló jókòó sí You are o. there on high. O jókòó ti ẹ̀bùn. Sat Kó down lè máa with the tẹ̀ mí gift. lọ́wọ́. For me to Nítorí náà receive ohun rere gbogbo ló máa rí lórí ilẹ̀. A máa dá I fún mi lórí receive all ilẹ̀. good In the name of things Jesus. In on the this name of earth. Jesus. Ní orúkọ In Jésù Jesus' Kristi. name, Olúwa wa ni we have agbára. prayed. Ṣàmìyàn kó kanlẹ̀ dáadáa. Louder, amen.